láṣálẹ́ o. Gbogbo orí adé tó wà kálẹ̀ mo fi gbogbo wọn kí yín o. Ọba lúfẹ̀. Sàlú. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mo kí gbogbo orí adé ẹ ṣé. Ẹ kú àmójúbà ọmọ yín olóríire. Mo kí Sunday Igboho mo kí dáadáa. Igboho ṣá ẹ bá mi kí dáadáa ẹ bá mi sá. Fún ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó bá lo lóògùn tó láyà tó nígboyà ìgboyà gangan ó ní ọlọ́jà oògùn tó máa ń jẹ́ kí oògùn ṣiṣẹ́ gan nìyẹn tó máa ń ràn lọ́wọ́ nìyẹn Ọlọ́run fi gbogbo ẹ̀ kẹ́ orí mi wú inú mi dùn wọ́n ti lóun gbọ́ pé pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun pé ẹ̀ bọ̀ ó ti ń retí mo ti fojú sọ́nà. Igboho òní wá ní Igboho òní wá ní Igboho òní wá ní ní ẹ mo ṣáà ń gbọ́rọ̀ ẹkùn lọ́tún mo ń gbọ́rọ̀ ẹkùn lósì ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo yẹn ká. Mo ní kí gbogbo yín ẹ kú iṣẹ́ takuntakun mo kí yín lọ́tún lósì lọ́mọdé àti àgbàlagbà mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe orí adé àgbè gbogbo yìí o. Èsì dálẹ̀ ilẹ̀ káàró ìdílé àgbè gbogbo yìí o. Ọ̀nà yín á túbọ̀ máa la o. Ṣé gbogbo ilẹ̀ ń gbọ́ mi? Wọ́n ti gba gbogbo wọn. Olódùmarè ò ní pa ohun wo. Ẹni tí ò bá gbọ́ mi dáadáa kó nawọ́ sókè. Gogo la máa ń gbóhùn agogo ohun ò ní kú mọ́ yín lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọjọ́ òní wípé ó wá sí ìmúṣẹ. Sunday Igboho inú gbogbo wa ló dùn sí ẹ torí pé òun bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nígbà tí ó wà ní ìdálẹ̀ a sọ̀rọ̀ mo ṣàdúrà mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé ẹ pé iyì ló ń padà bọ̀ wá gbá o nǹkan báyìí ló ń bọ̀ wá dá sílẹ̀ o tó bá lelele ó sì bọ̀ wá rọ̀ o gbogbo ẹ̀ pátá ló ṣẹlẹ̀. Nígbà tí mo gbọ́ nípa Iru Ekun inú mi dùn sí jù o. Olódùmarè òun ló fi mí sórí ìtẹ́ láíláí yìí. Mo tọ́ ọbẹ̀ ni mo fẹ́ sọ fún ilé ní iṣẹ́ ayé àkọ́kọ́ tí mo kọ́ wá rèé. Kábíyèsí wá sí ayé rí gbogbo iṣẹ́ tí mi parí gbà yẹn ni mo wá parí. Lágbára Ọlọ́run Olódùmarè iṣẹ́ tí wọ́n bá ń rán ikọ̀ òun náà nìkan máa ń jẹ́ àjẹyè máa jẹ́ iṣẹ́. Ìdáàbòbò òun ló ṣe pàtàkì jù òun ló ṣe kókó jù. Nígbà kùtùkùtù òwúrọ̀ mo rántí dáadáa tá a bá ti rí akọni ọmọ bíi Sunday Igboho ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjìrè gbogbo àwọn alágbára wọ́n wá pèrè àwọn jọ wọ́n wá bẹ̀rẹ̀ sí dá nǹkan agbára jọ wọ́n bẹ̀rẹ̀ sí dájọ́. Mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lénìí kékulé kó gbọ́ kó sọ fún toko gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjìrè gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́ ká dájọ́ fólú ọmọ yìí. ọ̀rọ̀ mọ́ sẹ́fà yàtí àwọn tó jogún nǹkan láíláí tó kó pamọ́
ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ́. tí mo jogún lórí ìtẹ́ yìí àwọn tó ń ṣe ìdáàbòbò wa bí olú ọmọ yìí èmi náà máa bẹ̀rẹ̀ sí kó tèmi jáde fún ilé mi. Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹni tó bá mọ òwú tó rò pé tíntín ló mú tó bá di òwú fún a mọ̀ pé òwú ju òwú lọ. Kábíyèsí o. Kó wà nílẹ̀ káàárọ̀ òjíire. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ títí láíláí. Àwọn aláṣekú wa nígbà kùtùkùtù ẹni tó ní òkígbẹ́ agbèjáde, ẹni tó ní egbé agbèjáde, ẹni tó ní kánọ̀kò agbèjáde, ẹni tó ní ọ̀kẹ́, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, tó ní ọ̀pọ̀lọpọ̀ jagunjagun akòjáde, wọn kò lé akọni lọ́wọ́. Kí ni wọ́n fi ń ṣoògùn náà? Owó ni. Ó wà nínú Bíbélì, ó wà nínú Quran. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Tó bá fẹ́ já ewé, tó fẹ́ já egbò, owó náà ló máa fi ṣe. Owó náà wà nù nǹkan tó fi ń ṣagbára. Ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní ìdáàbòbò. Ọlọ́run Olódùmarè òun ló ṣe bẹ́ẹ̀ kí gbogbo wa ká gbáríjọ ká fọwọ́sowọ́pọ̀ fún Sunday Igboho, olóyè Sunday Igboho. Gbogbo ọ̀rọ̀ kan sọ o, ẹni tó bá fẹ́ràn káàárọ̀ òjíire kó fọwọ́ kún lọ́wọ́ o, ẹni tí ò bá ti fẹ́ràn wa ní káàárọ̀ òjíire èmi jọ ìwọ ojú mi gbogbo yẹn ò já kò bá kankan dé o. Kábíyèsí o. Òun ló ní kíkọjú ló lákọni. Mo rí tó wọnú gbọ́dọ̀ àwọn Fúlàní lọ wọ́n ní yàdànù ní. Ìgbòho òòṣà. Ẹ bá mi ní Ìgbòho òòṣà. Ogun abẹnú gọ̀ǹgọ̀. Kábíyèsí o. A ní kó lẹ́nu kó láyà kó má ṣe ọ̀lẹ tí ó ló jẹ́ bẹ́ẹ̀ o. 2026 Koiki Media bringing the work closer. Ọlọ́run ti kọ́kọ́ ṣẹ̀dá yẹn fún ẹ. Àyàní nílò oògùn tó tọ̀rọ̀ mo sọ fún yín o. O wà ní ṣìrìn. O ní ṣiṣẹ́ ìṣe. Iṣẹ́ gbogbo wa ló ń ṣe, gbogbo tá a ní ká dájọ́ fún ẹ báyìí. Èyí tí n bá lè dájọ́ ní gbangba máa dájọ́ fún ẹ lémi. Èyí tí n bá lè dájọ́ ní kọ̀rọ̀ máa dájọ́ fún ẹ. Wọ́n ní tóògùn ẹni bá dá lójú kí ẹ máa fi ṣe. Mo fi ẹ́ gbá nílé nítorí o dájú. Ẹ̀mẹ̀wà gbogbo ìlú Ẹkùn tó ń wà pẹ̀lú olóyè Sunday Igboho mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní tó o bá láṣọ ogun, tó o lọ́mọ ogun, tó o lọ́mọ ogun wẹ̀yìn ẹ̀ wò. Inú gbogbo wa ló dùn sí ẹ. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ o. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Orí ọ̀fẹ́ lórí gbà, àánú lórí gbà, ìbùkún lórí gbà. Ìgbà tó wá síbí kẹ́yìn, o ní wọ́n fara ní ẹ́, wọ́n ti mú gbogbo àkáǹtì, wọ́n ti so gbogbo ẹ̀ mọ́lẹ̀. Mo ní kò sí yọnu agbègbèsẹ̀. Mo lọ bá lọ́ọ̀yà Ọlágbèsì. A lọ sọ́tún, a lọ sósì, báwo la ṣe máa ṣe? A ṣe gbogbo orin yẹn, Ọlọ́run ṣe. Ọlọ́run dẹ̀ gba àkóso. Àwọn ẹ̀yà kan tiẹ̀ ní Kábíyèsí ọ̀ni ó ti fẹ́ fi olóyè Sunday Igboho joyè, ó ti fẹ́ fi gba gbogbo ayé ro. Mo ní ẹ̀mí sùúrù.
ààrẹ orílẹ̀-èdè wa bú sẹ́rìn mi ò mọ̀ bóyá ẹ rí bẹ́ẹ̀ni àrí kábíyèsí Sunday Igboho olóyè Sunday Igboho iye máa pọ̀ sí ẹ̀yẹ yẹn máa pọ̀ sí mo fi dá ẹ lójú lẹ́yìn ìwọ tó ń ṣojú wa ní Ifẹ̀ kọ́kọ́ tiẹ̀ tún kọ́ lọ sí àìsòṣojú lọ́ṣun ní gbogbo Ọ̀ṣun máa gbé ẹ mo máa gbé ẹ kò tí ì kàn ẹ́. ó ṣe pàtàkì púpọ̀. ààrẹ orílẹ̀-èdè wa bú sẹ́rìn rẹpẹtẹ mi ò tiẹ̀ rò pé mo rí ààrẹ tó rẹ́rìn bẹ́ẹ̀ yẹn gan rí nígbò níta ẹ̀rín yẹn pọ̀ mo ní Ọlọ́run Olódùmarè àti àwọn aláṣepọ̀ wọ́n máa dúró de olóyè Sunday Igboho púpọ̀ nígbà tí gbogbo orílẹ̀-èdè wa tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Sunday Igboho là ń sọ yíyẹ ló máa ń yẹyẹ lé o dídẹ ló máa ń dẹ àdàbà lọ́wọ́ bó ṣe ń yẹ kò ní yẹ sílẹ̀ bó ṣe ń yẹ kò ní yẹ sílẹ̀ tó gbé lọ́wọ́ ẹ̀ ó lágbára o ti kọ̀tọ̀ sílẹ̀ o ti wá sáyé o ti nípa ọ̀pọ̀lọpọ̀ ló wá sáyé tí o mọ̀pá tó fẹ́ ní o ṣùgbọ́n o ti nípa o nítorí fi lélọ̀ yìí òótọ́ ọnú olóńgbòmí yúlẹ̀ ṣá o fẹ́ kó o fi òótọ́ ọnú sí i ọ̀tọ̀ lówó owó máa bẹ́ẹ̀ ni o owó máa bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ní iyì torí owó la fi ń ṣe ilé ayé ìwà yẹn la fi ń ṣòde ọ̀run tó bá lọ fẹ́ ṣe ìṣúra o fẹ́ ṣe owó náà fi ń rà bọ́n owó náà fi ń rẹ̀tù owó náà fi ń rà dá owó náà fi ń já ìwé àtẹ́gbò gbogbo ẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè àwọn aláṣepọ̀ àti orí mi àwọn aláṣepọ̀ mo wá fẹ́ rọ̀ yín o gbogbo yín òótọ́ oníkẹ́ gbé lọ́wọ́ nínú ìlú Ẹkùn ó ṣe pàtàkì òótọ́ ló máa ń tọ́ wá sáyé nílẹ̀ Káàárọ̀ Oòjíire o ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́ ẹ má ro owó ẹ má gbìbọ̀dé iṣẹ́ tẹ̀ ń ṣe ìró kan pa iṣẹ́ àyà níní ni iṣẹ́ ìlọsíwájú ni iṣẹ́ ìfọkànbalẹ̀ ni iṣẹ́ ìdàgbàsókè ni gbogbo wa mo tún sọ ẹ mú mi lóhùn dáadáa gbogbo wa ló yẹ ká gbárí jọ ká kó gbogbo tá a ní ká kó lé Sunday Igboho lọ́wọ́ àwọn àti ìjà bàbá àtọmọ oúnjẹ àti ìjà rẹpẹtẹ kọ́ọ̀kì wà bí wọ́n ti jà dáadáa ọmọ mi ni wọ́n òrìṣà tó bí tó gbọ́dọ̀ ló bí tó gbọ́ ló bí tó lé ṣùgbọ́n màá ní màá mi ní ṣàfihàn wọn ni àwọn gbogbo wà bí ó ti bá mi jà dáadáa ọmọ mi náà gbogbo yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n bẹ́ẹ̀ ni màá ta ń dẹ̀rù ni kábíyèsí ẹ ọmọ burúkú ọmọ líle lọ́jọ́ tiẹ̀ kábíyèsí ọmọ líle torí nǹkan Káàárọ̀ Oòjíire ló gbé lọ́wọ́ ládé ìkọmọ torí ẹ ni mo ṣe máa ń wọ̀ ọ́ tẹ bá kú dúdú báyìí ẹ̀rọ kó ń dùn mí ni kì í dùn mí omi tá a fi sẹ́yìn kì í mọ́ lára kábíyèsí o torí pé iṣẹ́ Káàárọ̀ Oòjíire lẹ gbé lọ́wọ́ kò yí ọ̀pọ̀lọpọ̀ pé àkìtàn ni mí ojoojúmọ́ ni mò ń gbọ́ rẹ àkìtàn oríṣiríṣi nǹkan ló máa ń kó lọ bá Sunday Igboho ẹrú bá mo ní ìwọ ló ní mí kò sí ìjà mọ́ kábíyèsí ẹ ọ̀rọ̀ ilẹ̀ Káàárọ̀ Oòjíire ní ṣùgbọ́n mo wá sọ lónìí sẹ́ gbogbo alágbára ilẹ̀ Káàárọ̀ Oòjíire bójú owó ni ẹ bá mi gbé fún Sunday Igboho tó bá jọlá ni ẹ bá mi gbé fún Sunday Igboho orí ìtẹ́ àṣẹ ni mo ti ń sọ̀rọ̀ yìí o tó bá jẹ́ Ògùn ni ẹ bá mi gbé fọ́lóyè Sunday Igboho àti gbogbo ìlú Ẹkùn lápapọ̀ àwọn ẹlẹ́gbẹ́jọgbẹ́ tó wà nínú ilẹ̀ Káàárọ̀ Oòjíire wá bínú kí ló ní mo ṣe lè fún Sunday Igboho ẹ̀yin náà yọjú síta ẹ̀yin náà yọjú síta. ẹni tó bá kú ni òun la máa ń bá jayé òun ló kù àkúlẹ̀ Káàárọ̀ Oòjíire ó yẹ kí gbogbo wa gbárí sọ ká gbé nǹkan fún ni ká ṣàṣì má ràn ká ṣìṣe má ràn kéèkì má mu kí ó máa mú láti inú ọ̀rọ̀ dé ọ̀rọ̀ ó lè máa rí bẹ́ẹ̀ fún o ó máa ṣe bẹ́ẹ̀ fún o orí ìtẹ́ àṣẹ ni mo ti ń sọ yìí torí àṣẹ náà ló fi ń jọ àṣẹ òrùn lóòrùn fi ń lọ alábàálàṣẹ
àṣẹ lórí ìtẹ́ yìí òun náà ni mo fi ń bẹ sọ yìí lọ kọ sílẹ̀ wá túbẹ̀ sí yàtọ̀ lé ní o. tó o bá ti ń wá ajé báyìí wọ́n kọjú sí ibikíbi tó bá wà bóyá ìlà oòrùn ayé ni kò ní ọ̀ní sọ bẹ́ẹ̀ lóòótọ́ àti lódodo ojoojúmọ́ láì ṣe ojoojúmọ́ ọjọ́ kan péré yọ owó jáde láti ṣe ètùtù lórí ìtẹ́ yìí nínú gbogbo ọdún bó ṣe wà nìyẹn àtọlẹ̀bọ́lẹ̀ ni mo wá sọ fún ẹ mo fún ẹ ní àṣẹ yẹn mo máa gbàṣẹ ajé lọ àṣẹ gbogbo ògùn mo máa gbà lọ àṣẹ ìdáàbò mo máa gbà lọ àṣẹ ìlọsíwájú mo máa gbà lọ torí pé ọmọdé fẹ́ ò gbé kárí àgbààgbà fẹ́ òṣùṣù káwọdà ọba náà tọ́ lórúkọ tá à ń pè wá àṣẹ olókìyè wọ́n gbára jọ wọn olókìyè ọjà ìdìbò wọ́n ní ìtàwọn jogún lọ́dọ̀ baba ńlá wọn lọ́dọ̀ Oòduà onílẹ̀gbẹ́jì àmójúkùtùwẹ̀ àwọn èrí jagun wọ́n bá ìlú ọjà ọ̀dọ́ ọba tó ń jẹ tó fún ní jẹ ọba òjìkùtù bẹ́yẹn jẹ ó ní tó ń jogún yìí àgùntàn bọ̀lọ̀jọ́ yìí kí ni ká fi ṣe wọ́n ní ó di ọjà Òjìgbò mẹ́kùn wọ́n ní ta ni ká gbé orí fún wọ́n ní ká gbé fún Ẹ̀gbá ọmọ Aké wọ́n ní ta ni ká gbé Ìwó fún wọ́n ní ká fún Ìjẹ̀bú ọmọ Ògbòrò gànjà ọmọ Awúre fàṣẹ bá ní wọ́n ní ta ni ká fi ọpọlọ fún wọ́n ní alára ló lọ́gbọ́n ajé olódìbò wọ́n gbé gbogbo tó yẹ kọ́ ní wọ́n ní ìfun àti ẹ̀dọ̀ wọ́n ló kọ́ gbé fún àwọn ìyá mi àlà káàpàká àwọn bá ìfọ̀ àwọn tó láyé wọ́n kó lọ lágbára Ọlọ́run Olódùmarè ìdí ayé torí gbogbo olúkálukú ló ń wá káàkiri lágbára Ọlọ́run Olódùmarè ayé ò ní mú ẹ. ó wá kú gọ́wọ́kọ́ o wọ́n ní ibo la máa mú lọ wọ́n ní èèwọ̀ òrìṣà ẹrù Oòduà onílẹ̀gbẹ̀jì baba ńlá kú baba wa wọ́n ní àṣẹ tó wà lára tọ̀bọ̀lọ̀jọ́ ẹ̀kọ́ bó la máa mú sí wọ́n ní a máa mú padà sí ọ̀dọ̀ Olúfẹ̀ ni o wọ́n ní bọ́lá Olúfẹ̀ máa fi sí wọ́n ló máa da padà sórí ahọ́n ẹ̀ wọ́n da padà sórí ahọ́n mi o a máa gbà bí gbà ọtí ní ohun ìgbà lọ́wọ́ sí o láṣẹkù mi àṣẹ tó fún Olúfẹ̀ ń jọ́ kínní àná o ni mo fi ń wúre fún ẹ gbogbo tí mo wílẹ̀ ní àràárọ̀ fún gbogbo àdáwọlé ayọ̀rí sí gbogbo tí mo wílẹ̀ ní àràárọ̀ bó ṣe sọ a máa tulẹ̀ lótùfẹ́ ní tí Ọọ̀ni máa ṣe nìyẹn Ọọ̀ni Olúbùṣe kínní òun náà ló lọ tulẹ̀ nígbà tí Ìjẹ̀bú àti Ẹ̀pẹ́ Èkó Ẹ̀pẹ́ tí wọ́n ráyè ṣe owó mọ́ àwọn òyìnbó tí gbogbo ẹ ti dàrú ni wọ́n ní kí Ọọ̀ni Olúbùṣe kó wá 1903 Ọọ̀ni ò jáde rí orí ọ̀fẹ́ yẹn mo nígbà ẹ̀ bàbá máa rọ̀ ní ohun lẹ́bẹ̀ máa gbọ́ fún àwọn aláṣẹkù mi ti ṣètùtù yẹn kọjá tí Ọọ̀ni fi lè ráyè jáde Sunday Igboho náà ti mẹ́nu bàtà yẹn tó tọ́ ní bó ṣe rí nìyẹn pátápátá títí dé wọlé títí délẹ̀ Ìgbò ló jáde láàfin wọn bẹ́ẹ̀ ni mo sọ fún yín kò ń ṣe lẹ́ Káàárọ̀ Oòjíire nìkan o pátápátá ló jáde wípé Ọọ̀ni jáde Olúfẹ̀ jáde báwo la ṣe fẹ́ ṣe àrórí gbé o kí àjàkálẹ̀ àrùn kó má wọ ọ̀dọ̀ àwọn wá ó wá wá sórí ìrùn ẹ̀ lénìí oríire ló máa mú jáde gbogbo àwọn tó wá lóòótọ́ pẹ̀lú ẹ̀ èyí náà wá sí gbogbo ẹ̀yin tẹ́ wá láti tẹ́ wà nínú Ìrú Ẹkùn àyàjẹyìn o torí nǹkan mèremère lẹ́ ń ṣe fún wa nílẹ̀ Káàárọ̀ Oòjíire ogun òní ajínigbé ogun ọ̀la ajínigbé oríṣiríṣi kò yẹ kó rí bẹ́ẹ̀ àwa ní akọni ọmọ àwa ní ká tún máa fà á lọ́lẹ̀ ẹnikẹ́ni tó bá lò máa fà á lọ́lẹ̀ òun ló máa lù lọ. lọ́kọ́ sílẹ̀ o lórí ìtẹ́ èmi ti gbárùkù tiẹ̀ o. ilé
ìta máa gbé jáde lójú ayé ìta máa gbé jáde nínú kọ̀lọ̀fín gbogbo ẹ̀ ló